ọlọ́jọ́ ìbí ìjó kan ẹ o ọlọ́jọ́ ìbí ìjó kan ẹ o ṣé wèrè kó dá wa lóhùn àdúpẹ́ lọ́wọ́ bàbá tó dá ẹ sí o ọjọ́ òní ó sojú ẹ̀mí ẹ kó sojú ẹ̀mí rẹ kó tún sojú ẹ̀mí rẹ o ọlọ́jọ́ ìbí ìjó kan ẹ o ọlọ́jọ́ ìbí ìjó kan ẹ o ṣé wèrè kó dá wa lóhùn àdúpẹ́ lọ́wọ́ bàbá tó dá ẹ sí o ọjọ́ òní ó sojú ẹ̀mí ẹ. pẹ́pẹ́pẹ́ lọmọ ó wú sílé arọ́. jẹ́jẹ́ lọ́kọ́ gbó jẹ́jẹ́ làdágbó. ègún gbódù àwọn kì í kánjú kú. Wùmí Adétáyọ̀ ọmọ Ògúngbè lọ́lá Olódùmarè ò ní kánjú kú. màmá Adéjọkẹ́ ọdún ayọ̀ ló máa ṣe. Àdùnní oníwà tútù ẹni ọláyẹ lọ́jọ́ gbogbo ẹwà rẹ̀ wúyàn. aṣọ lẹ́yìn fẹ́ ní báàgì lẹ́yìn fẹ́ àbí bàtà. ẹja lọ sẹ́kọ̀ọ́ láíláńdì ẹja lọ yọjú sí wọn. wọ́n gbajúmọ̀ nínú òwú. àlọ́kù ọdún ọmọ ẹ̀ka máa lù sàbímọ gbòǹgbò àkàlà. ọmọ bẹ̀rẹ̀ kòdó ọmọ Àwórì. ṣé ń bẹ́ ni bí ọkàn rẹ ni tó fẹ́ dénúdénú tí wọn náà ń fẹ́. mo lọ ló pè mí bò ń kẹ́lẹ́ ọlọ́mọ aláṣẹ wá bá ń kẹ́ni mi onínúure. wá bá mi kárẹ́wà tó mọ́láwọ̀ tí ò lẹ́jọ́ nú. ọlọ́mọ aláṣẹ wá bá mi kárẹ́wà tí ò pé méjì. Àdùnní ṣé kí n má jẹ́ olólùfẹ́ rẹ yìí mọ rírì rẹ. ọwọ́ ni kò lékún nínú gbogbo. ó ní gbogbo ọjọ́ kejìdínlógún oṣù keje ṣe fún lọ́jọ́ bí rẹ. ọwọ́ ni kí n kí ẹ délédélé gan-an ni. Àdùnní jẹ́rẹ̀ gbà jẹ́rẹ̀ bẹ̀rẹ̀ kò ló lè bàbá rẹ tó bí ẹ lọ́mọ. tí n bá wá dé kí n wá rà wórì. ó kú ọdún ọmọ bẹ̀rẹ̀ kò dó mẹ́tú aṣọ. ọmọ aláṣọ ìbẹ̀rẹ̀ kòdó. ọmọ ọ̀sán ará ìbàrà. nígbà tí ìsìn ẹ̀jẹ̀ wẹ́wẹ́ kò tí ì dógún lọ níbàrà tí ń jẹjá. ó kú ọdún ọmọ làlà káká wọ̀rọ̀kọ ọ̀nà ìjẹun. tó fẹ́ po mẹ́fà tó tún jàre lépo. jẹ́ nígbà tí akálà ṣe wọ̀rọ̀kọ sọnù. ẹgbọ́n tilẹ̀ kó yá débẹ̀ ṣe. bàbá yín ó mẹ́wàá ó mẹ́tun. ọ̀sán ọmọ ṣàṣàrò kan jóye. Àdùnní ó kú ọdún ọmọ ṣàṣàrò kan jóye. Àdùnní ó kú ọdún ọmọ àròkálẹ̀wọ̀ ọ̀túrú. mo kí ẹ kú ọdún ọmọ àfìrókò sowó. bàbá àṣọ agádàgìdì. lẹ́ ò kú ọdún ọmọ ará agbó olúbi. ará òkè àṣẹ. ó wá láti bàrà ó wá tẹ̀ bẹ̀rẹ̀ kòdódó. ó kú ọdún arẹwà ọmọ tó pé ń wọ ẹ̀bí ọ̀lẹ̀lẹ̀ àwẹ̀. tọ́jú tó tẹnu bẹ kó jẹ́ àràwórí lè màmá rẹ tó bí ẹ lọ́mọ. ọlọ́run kú ọdún ọmọ eríwọ̀ pẹgbẹ̀rún àjẹ́. ilé ọmọ wájú ọlọ́kọ̀ tó ń sowó. ọmọ ẹlẹ́yìn kùlé ọlọ́kọ̀ tó ń ṣèjìbọ̀rọ̀ wùlẹ̀kẹ̀. ọmọ gèdègèdè ọlọ́kọ̀ àwọn ọmọ atan yẹbẹyẹbẹ lójú omi. èmi wọn lọmọ ká fọ̀pá wá ká fàjẹ̀ wá ká sọ̀pánù ká sàjẹ̀nù ká wá fẹ́ gèdègèdè awakọ̀dé léṣẹ́ rí ọmọ arúgbó ọ̀dẹ èyí tó ń fàyàfà. Wùmí Adétáyọ̀ ó kú ọdún ọmọ tìmí rólú tìmí rọ́lá tìmí rọ́sù ọmọ oṣù àkẹ́sọ́ ọmọ ní àkókò tó dùn jẹ̀gbẹ́ sùn lọ. màmá Adéjọkẹ́ ó kú ọdún ọmọ alágbòdúdú kan bọ̀ lọ́jọ́ tí bàbá yín mú wọnú ọkọ̀ tó sì di funfun. bàbá yín Táwórí àkẹ́sọ́ ọ̀gá jùkò bí ọ̀gá jùkò kùtè tó bá ti rí mọ̀ lé wá gẹ́gẹ́ ọdẹ ni wọ́n ṣe. ọ̀yà tẹ́wọ́ jẹ́ ń súre fún ẹ. àfẹ́pá lọmọ aráyé ń fẹ́ náà ọmọ aráyé ò ní fẹ́ ẹ pa. pẹ́pẹ́pẹ́ lọmọ ó wù sílé arọ́. jẹ́jẹ́ lọ́kọ́ gbó jẹ́jẹ́ làdágbó. gbèrègún gbódù àwọn kì í kánjú kú. ọlá Olódùmarè ò ní kánjú kú. ìwọ́n mọ̀ bí abẹ ní ìbẹ́sùn ìran àwọn àtẹ́lẹsẹ̀ wọn á sì máa bẹ̀nà wò. wọ́n ti sọdún èyí náà kọ́lọ́run jẹ́ oṣù èyí tó kọ̀. omi ń wọ́n lára ẹja owó ò ní wọ́n ẹ. ọ̀dà àtọ́ kì í dá àwọn ọlá ò ní wọ́n ẹ. a ò ní kí ká tó kálá a ò ní kí kàká tó kákàn. ìwà ta ò súnwọ̀n gbogbo ayé ló sì ń fẹ́ data káyé fẹ́ sówó káyé fẹ́ sọ́mọ. ǹjẹ́ olólùfẹ́ rẹ̀ ọ̀wọ́n tó fẹ́ dénúdénú tí wọ́n náà ń fẹ́. ó ń kẹ́wọ́n ní kí n fèyí kérédédé ọmọ aláṣẹ ló kọ́ tèmi. làbá yín tí ò ní bèjì ó ní ẹni bára wa ṣe ẹjẹ́ àjọ sàmì ẹ̀.